gbogbo ọmọ nàìjíríà ẹ kú àsìkò yìí, ẹ kú tìjọba àwa ló kàn, ẹ kú kó lè dáa, ọlọ́run àjò dáa. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ tán lórí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá kejì. Bàbá ni bàbá yẹn o, nínú gbogbo ọba ládéládé mo gbé fún sàdánkátà ni bàbá yẹn. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé màá rán yín létí ìgbà tí gbogbo ẹ lé kókókó tí ata wọ́n, bàbá yẹn ló pàṣẹ nílùú ẹ̀ wípé ẹ̀yin ìyálọ́jà ẹ gbọ́dọ̀ lé ata 500 naira mọ́ gbé fún. Ẹ̀yin ìyálọ́jà ẹ gbọ́dọ̀ ṣe ẹgbẹ́ kan débi wípé ó máa lọ tàbá ọrọ̀ ajé yín tó máa wọ́n nígboro. Bàbá yẹn ni nínú gbogbo ọba ládéládé, nínú gbogbo ọba tí Tinubu lọ sọ́dọ̀ ẹ̀ lásìkò tí bàbá á fẹ́ máa campaign, ọba Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá kejì mo gbé fún. Now nǹkan táwa ń bá bọ̀ ń sin ni wípé bàbá yẹn wá pe mítìnì ń sin gbogbo ládéládé káwọn jọ sọ̀rọ̀ pọ̀, káwọn jọ sọ àsọyé bí Nàìjíríà ṣe máa dáa, bí gbogbo nǹkan ṣe máa rọlẹ̀. Kódà kò yọ bàbá wa ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, kò yọ wọ́n lẹ̀. Gómìnà Èkó kò yọ òun náà lẹ̀, bàbá wa Sanwó-Olú. Ó ní kí gbogbo wọn káwọn jọ pàdé, káwọn jọ sọ ọ̀rọ̀ náà kó jọ yéra wọn kí gbogbo nǹkan wálẹ̀. Ṣe rí wípé ẹni bá ń yẹ ọ̀nà òun nìkan kọ́ ló máa gbà bẹ́ẹ̀, ẹni bá dẹ̀ dá oko òun nìkan kọ́ ló máa jèrè bẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọ̀jájá kejì o, Ọọ̀ni of Ifẹ̀. Bàbá ọlọ́run á jẹ́ pẹ́ fún wa. Gbogbo ọba ládéládé ní kẹjọ pèsè, kẹjọ àsọyé kí Nàìjíríà dáa, kí Nàìjíríà tòrò, kó ń jẹ́ wálẹ̀. Gbogbo ọba tí ò bá ti yọjú ẹgbàdé lórí ẹ̀. Gbogbo ọba tí ò bá ti yọjú ẹgbàdé lórí ẹ̀, tó sọ pé ìwà àjẹbánu lòún fẹ́ máa jẹ, ẹgbàdé lórí ẹ̀. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀, ọlọ́run á fún yín ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá dẹ̀ sọ ń bẹ̀. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí àsọyé pọ̀, nítorí Yorùbá ìgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ tán sìn kílẹ̀ tó mọ̀ ọ̀rọ̀ ti di bá mi, ṣùgbọ́n ọlọ́run aláàánú kò ní jẹ́ kéṣù jẹ yín lérè níbi mítìnì yẹn. Ọlọ́run á fún yín ṣe o, ẹ kú àlejò. God bless Nigeria, God bless ọmọ Nàìjíríà, God bless Nigeria, God bless ọmọ Nàìjíríà. Gbogbo ẹ̀yin followers wa, tẹ́ bá ti rí fídíò wa, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa like ẹ. God bless Nigeria.